Ije o ti gbo nipa itan agbelebu pe Jesu ku ni Calvary. To ba ti gbo mo ni mo so fun o yi o apalara nitori araye o si farada bi aguntan ni waju olurerun re iroyin ayo to wa nibe ni yi o to ba je lese tori re ni Jesu se ku o opolopo ri Jesu bi onise iyanu sugbon won o ri bi olugbala to ba wa ni ru ipo be tori re ni Jesu se ku opolopo je oloye ninu ijo won sugbon won o mo Jesu to ba wa ni ru ipo be tori re ni Jesu se ku awon kan ni won ti e je eni ti o da ijo sile fun rara won church planter koda awon gan na ni ji o ni church won ṣùgbọ́n wọn ò mọ Jésù tó bá wà nírú ipò bẹ́ẹ̀ torí rẹ ni Jésù ṣe kú ìgbé ayé ìkọ̀kọ̀ ẹlòmíràn kò ṣe é tú síta ó sì jẹ́ ènìyàn pàtàkì tí a ń wò bí ẹni mímọ́ tó bá wà nírú ipò bẹ́ẹ̀ torí rẹ ni Jésù ṣe kú Jésù wà lára mọ́tò ẹlòmíì yóò kọ síbẹ̀ Jesus is Lord. Jesu nbe lara baagi elomi yo ko sibe Jesus is Lord koda okada ti elomi ngun Jesu wa lara re Jesus is Lord enu ona ti won gba wonu le re won ko sibe na Jesus is Lord sugbon en ti Jesu nbe lara moto re Jesu sinu aye re Jesu nbe lara baagi re Jesu sinu aye re Jesu nbe ni bi enu ona le re sugbon Jesu o sinu le re ko sinu aye re iwo to ba wa ni ru ipo be tori re ni Jesu se ku ko wa si ipo kipo ti eniyan wa ti o ba ti lodi si in ti Olorun fe fun aye eniyan ti eniyan gbe igbe aye ese tori re ni Jesu se ku o ikini epistle Paul si awon ara Corinth ni ori kẹẹdogun ẹsẹ ìkẹta àti ẹsẹ ìkẹrin nítorí pé síwájú ohun gbogbo mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́ bí Kristi ti kú nítorí ẹsẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí ẹsẹ ìkẹrin wa sọ pé àti pé a sin òkú rẹ̀ àti pé ó jíǹde ní ijọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí ronú lórí ọ̀rọ̀ yìí o torí rẹ ni Jésù ṣe kú ní Calvary torí rẹ ni Jésù ṣe kú ikú arúfin torí rẹ ni Jésù ṣe jìyà gbàgbọ́ kó bá lè rí ìyè lónìí.